ẹ káàbọ̀ sínú fọ́nrán kejì. Ṣe rí i pé gbogbo òlù òun ni àkóyí ni ó ń jó. Àyílára ń ṣeré tiẹ̀ lọ́wọ́. Àwọn onígangan àwọn náà lẹ́rí tí wọ́n ń lu gángan fún Aláàfin Ọ̀yọ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Àwọn lẹ́rí tí wọ́n tún ń lu ìlù fún àkóyí lọ́wọ́lọ́wọ́ tàkóyí tún ń jó. Ajofoyinbo ti wà láàárín ìlú, ó ń lọ sílé ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀, ó ń lọ kí gbogbo wọn níkọ̀ọ̀kan èjèèjì. Àríyá ń lọ lẹ́sàn-án bí tí gbogbo ẹ̀ ń dùn tí gbọ̀ngbọ̀n kan sí i. Àkóyí kò ní rẹ̀ agara yìí dọ́lọ́hun. Fọ́yìnbó lẹ́rí tó ti dé yìí, bàbá ànájà àjọ bàbá tẹnitẹni, àwọn èèyàn ti jókòó lọ bìbà tán ti ń retí Ajofoyinbo. Ẹni à ń perí ẹ̀ ló dé, ó ti dẹ́sà. Òun lẹ́rí tó ń kí àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin, láwọn olóyè, àwọn ọ̀jẹ̀ ńláńlá, àwọn àgbààgbà ọ̀jẹ̀. Ó ń kí gbogbo wọn ní kọ̀ọ̀kan ìjèjì. Àwọn oníbàtà wọn ti fi kalẹ̀ sí. Eré fẹ́ bẹ̀rẹ̀ ní rẹbutu. Fọ́yìnbó ṣe pẹ̀lẹ́, jagunjagun ṣe pẹ̀lẹ́, òkè àgbàlógun yìí. Má jẹ́ kí tọwọ́ ó bá, má jẹ́ kí tẹsẹ̀ ó gbọ̀n dànù, má jẹ́ kí tilẹ̀ ó pọ̀ ju tẹnu lọ. Fọ́yìnbó lẹ́rí tó ń fẹ́ lọ bí afẹ́fẹ́ yìí. Díẹ̀díẹ̀ lólówó ń jó. Olówó kì í jó ní líle. Fọ́yìnbó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò ń gbà wọn. Alhaji Basọ̀run Àgélété akíyín ẹkú àfìdíbalẹ̀ ńbẹ̀. Gbogbo olóyè ọ̀jẹ̀ ti ìlú Ibà akíyín lọ́kùnrin lóbìnrin. Gbogbo olóyè ọ̀jẹ̀ tìlú Ìdímù akíyín lọ́kùnrin lóbìnrin. Gbogbo yín pápátá la kí. Gbogbo olóyè ọ̀jẹ̀ láti ìlú Ìjẹ Òdòdó, gbogbo yín pápátá la kí. Àkú ọdún. Fọ́yìnbó lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní paṣọdà yìí. Ẹ máa wò ó toró ní bá a ṣe ń kà á, bí àwọn eégún yẹn ṣe ń wọlé ní kọ̀ọ̀kan èjèèjì tí wọ́n ń gbé aṣọ lóríṣiríṣi. Ẹ ti ń rí yẹ, ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa bá wa bọ̀. Ẹ ti ń kà á, mo ti sọ fún yín pé ẹ máa rí fún gbáfúngbè, ẹ tún gbọ́ fún gbáfúngbè ọ̀rọ̀ látẹnu wa. Ẹ má ti nà tán, ẹ má ti nà tán. Ajofoyinbo náà sì ni òun ló sì ń pààrọ̀ aṣọ
Ajofoyinbo díẹ̀díẹ̀. Oṣù lọ́kẹ̀ẹ́sẹ́ olówó akọ̀ tó nígboro ìṣẹ̀rí ọbẹ̀ ìwọ̀n ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Iwájú ọlọ́kọ̀ ní ọ̀sánwó àdéhùn ọlọ́kọ̀ wá sí ìdìgbà lọ́kọ̀. Àgbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ọlọ́kọ̀ wọ́n kàn jẹbẹyẹbẹ lójú ní ọmọ kápọ̀ ọ̀gbà wa àtàwọn ọmọ. bí Ajofoyinbo bó ṣe ń wọlé tó ń pààrọ̀ aṣọ bẹ́ẹ̀ ni Ahmed ọmọ Àkóyí ló dúró ti eégún bàbá ẹ̀ ẹ̀rí pé ó dúró ti eégún bàbá ẹ̀ gbágbágbá onígun ò ní fẹ́ eégún bàbá ẹ̀ lẹ̀ ìjó ó wà lára Àkóyí ẹ̀jẹ̀ ojó Àkóyí òjó látànà abẹ́ rí kójó látànà kò tí ì jó látànà ẹ̀jẹ̀ ojó. Àkóyí ẹ kú jó o Ajofoyinbo tún ti gbáṣọ míì ẹ rí bó ṣe ń lọ. Ajofoyinbo aṣọ yìí pọ̀ jù dàńdógó kọjá àbínúdá ẹ̀wù tó ní gbèsè ń tọrùn bọ̀ kọ́ ni sányán. Akíjàfó authority ẹ máa wọlé ẹ máa rọra ẹ kó palẹ̀mọ́ ọjọ́ àkó bá wa láyọ̀. Jàfó authority òun lè rí tí Ajofoyinbo tó ń kí lọ́wọ́lọ́wọ́ yìí. ìbájọ́ lọ́dọ́wọ́dé àti ẹ̀jẹ̀ pé àìjọkùnrin mà dùn mí ṣé ó máa ń dùn àwọn obìnrin bẹ́ẹ̀ ni pé tó bá jọkùnrin ni mí èmi náà wọlé lọ gbàgọ̀ mi wọ̀ màá jó láti odidi ibà lọ́dọ́wọ́dé kò ní bàjẹ́ akí àwọn ìyá wa tí wọ́n ń kọrin ẹ ṣe púpọ̀ ńbẹ ẹ rí mo ti ń wò pé Fọyìnbó ò tí ì gbé irú aṣọ ti Àkóyí ẹ̀rí pé ó ti gbé e nísìnyí ó gbọ́dọ̀ bá Àkóyí kàǹkó ẹ ti rí bó ṣe ń lọ kò ní bàjẹ́ Àkóyí pẹ̀lú eégún ẹ̀ ọmọ Fọyìnbó ọmọ àárẹ̀ àwọn ẹlẹ́rí tí wọ́n ń ya àwòrán lọ́wọ́ Àkóyí ni ó yá kíákíá Fọyìnbó má jẹ́ ó lè má jẹ́ ó rọ̀. Alhaji Sulaiman Adesina authority Jàfó ọmọ ajẹranmákàáyín olóyè tó pọ̀ alága ìgbìmọ̀ aláàbò ti ọdún eégún tìlú Ìbà ẹ̀kú ọdún ẹ̀kú palẹ̀mọ́ ọjọ́ òun á bá wa pẹ̀lú dẹ̀ra
ọmọ orí adé àjọ máa péjú ṣe é ni àjọ máa péjú ṣe é ni. Ajofoyinbo lẹ́rìí bó tún ti lọ gbáṣọ míì yìí. Ajofoyinbo kí ló bá bọ̀ ẹ̀rí Ajofoyinbo lẹ́rìí tó ń fẹ́ bí ọyẹ́ lọ yìí. Ìdùnnú ló bá bọ̀ ò ní bá burú lé. Àmì àṣẹ àṣẹ Èdùmàrè. Fóyìnbó tún ti lọ gbé mí alòkan gbé kan tì. Ẹṣin là ń wò yìí bóyá Fóyìnbó ó ti fowó ẹ̀kú ẹ̀rẹ́ ṣin ẹ̀rí kó tún ti gbé mí. Ajofoyinbo lẹ́rí ẹ̀rí tó tún gbédè yìí aṣọ alárànbarà ni. Ajofoyinbo ó ti fowó ẹ̀kú ẹ̀rẹ́ ṣin. Àti sọ fún yín láti bẹ̀rẹ̀ pé èní lè ní jẹ́ bí ẹni abẹ lọ́wẹ̀ èní lè ní jẹ́ bí ẹni abìyẹ́ ẹ̀bọyẹmọjá àkọ́yí owó yìí pọ̀ jù kò ní tán lápò ẹ̀ láṣẹ ọba mi Èdùmàrè. Gbogbo ọmọ Fóyìnbó ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí ẹ rí i pé agbégijó náà alárànbarà lòun náà lò bíi ti Fóyìnbó. Òkì olùkọ́ tuntun gbogbo ìlú Ìkọ̀tún. Ọmọ asọ̀gbẹ́dìlé máa sọ̀gbẹ́dìgbòrò máa ṣàkìtọ̀ gbọ́dọ̀. Fóyìnbó lẹ́rí tó ń kí gbogbo àwọn èèyàn lórí ẹṣin yìí. Ẹ̀rí iwájú ìjàfó ní Fóyìnbó wà tó bàbá ń fún un lówó lọ́wọ́lọ́wọ́ owó ẹ̀yẹ ò ní sú yín ná. Bàbá ń sọ̀rọ̀ nípa Fóyìnbó tó wà lórí ẹṣin lọ́wọ́lọ́wọ́ àní gbàgbé àwọn tó ní eégún ọ̀hún àwọn ẹbí láti ìlú Ìbà lọ sílùú Ìjẹ Òdòdó látọrí bàbá wa olóyè Tajudeen Subair Òdòdó baálẹ̀ ti ìlú Ìjẹ Òdòdó bàbá àgbà pápátá nìyẹn kò ní bàjẹ́. Bákan náà ni olóyè Muniru Abu Òdòdó ọ̀tún baálẹ̀ kò ní bàjẹ́. Olóyè Taiwo Hasan Ọ̀dọ̀fin sílùú Ìjẹ Òdòdó. Akíkábíyèsí Gbàdàbíù Aṣíwájú Oníkọ̀tún Àtẹ̀gbú Àtẹ̀tọ́ ẹ̀kú kalẹ̀ àti àwọn àti olórí akínyìn ẹ máa wọlé ẹ máa ra kábíyèsí lẹ́rí tí Ajofoyinbo
tó ń kí lọ́wọ́lọ́wọ́ yẹn kò ní bàjẹ́. Nínú àwọn tí mo ṣe ń kí bákan náà ni olóyè Wàsíù Àbú Òdòdó Olúwo, àwọn náà tún ní abọrẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó. Olóyè Àdìó Sámínù Àjàkáyé àkí àwọn náà, àwọn ní baálẹ̀ ti Jẹgẹmọ. Adé tó kí gbogbo àwọn olùgbé ìlú Ìjẹgẹmọ lápapọ̀, gbogbo yín pátá la kí ẹ̀ṣin ẹ̀kú àdótì. Fóyìnbó ti bọ́lẹ̀ látòrí ẹṣin. Àkí aṣíwájú Ìjẹ́ Òdòdó, àkí alágbà ti Ìjẹ́ Òdòdó. Bákan náà la kí Ismaila ọmọ Àkóyí, àgbàgbé Ahmed ọmọ Àkóyí àtàwọn èèyàn ńláńlá tí gbogbo wọn tí wọ́n ti wà ń kalẹ̀ tí wọ́n ń ṣọdún tèní àṣeyí ṣàmọ́dún o. Fóyìnbó ti ń gbáradì láti Godó, Àkàngbó, Àkàntọ́, Àkànfọ́ pawó, Àkànfẹ́ rigijobi, Òkèlè yẹn ń fọhùn. Fóyìnbó ti gbéra ńlẹ̀ ó dìde, ẹ jẹ́ kí mi náà dá tọ́mì kí n fi tẹ́ nǹkan sáyà. Ó ti wà lórí odó ká gbọ́rọ̀, mò ń bọ̀. Ajofoyinbo ṣe sùúrù lẹ́yìn mo fẹ́ kó mú wa ìjọba bá rẹ bó bá jẹ́ bàbá náà lóbi náà mo fẹ́ kó mú wa ìjọba bá rẹ yà lólo ẹrù yìí gbọdọ̀ ẹrù yìí gbọdọ̀ ẹrù yìí bẹ̀ kúrò ojú ọ̀nà. Fóyìnbó bàbá lọ́jà ìjọ bàbá tẹ́mi tẹ́ fún igi àṣà àgbẹ̀yẹ Fóyìnbó tàgbòtàgbò bàbá wọ̀nyí. Kọ́ni máa gbóhùn ẹ.
ọjọ́ tí ibẹ̀ nílẹ̀ ibà kò ní wúrẹ́ mo ní ìkọ́ bàbá rẹ ni ìyàwó ẹgbẹ́ kì í wù gbọ́ kò ní wúrẹ́ mo ní ìkọ́ bàbá rẹ ni ìyàwó ọ̀dọ̀ kì í wọ̀dọ̀ kò ní wúrẹ́ mo ní ìkọ́ bàbá rẹ ni ọjọ́ òun níbẹ̀ ìka ọ̀rọ̀ bá igbó ọmọdé nínú ọmọdé lọ́yọ̀ ọjọ́lù àjẹ́lù lọ́nà ọmọdé àtẹ́sí ẹ̀dẹ̀ máa bẹ̀rẹ̀ àkáyọ̀ ó ti bẹ̀rẹ̀ àwọn olùrùn dáwọ́ ọdún ìbẹ̀rẹ̀ àwọn olùrùn ẹ ti gbọ́ orin látẹnu Ajofoyinbo lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ajofoyinbo ní tí mo bá ṣẹ̀yìn ẹ fẹjọ́ sọba ewúrẹ́ ò mọlé olódì a lè wà kí orí ó má mè ní Foyinbo ló fi ń tọrọ àforíjì bóyá gbogbo àwọn èèyàn tó yẹ kó délé wọn tí ò ráàyè dé tàbí ó ṣẹ̀wọ̀n lọ́nà kan tàbí kejì tó bá ṣẹ̀yìn ẹ fẹjọ́ sọba o ewúrẹ́ ò mọlé olódì. Foyinbo lẹ́rí tó ti bọ́ọ̀lẹ̀ lórí odó tó ti bẹ̀rẹ̀ sí ní jó bàtà yìí tí bàtà ń ró lákọlákọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó bá ti sọ ìyàlẹ̀ bẹ́ẹ̀ aṣọ yíyí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Káàbọ̀ ẹ̀rí ọwọ́ kan ni. Bẹ́ẹ̀ni onígbé lọ bí ẹ̀jẹ̀ gbóngbòlò fún ọba bẹ́gùn dùgbà owó. Olórí ẹbí bàbá. Ẹ̀rí bí aṣọ tá a wí yìí bó ṣe ní kìmí tó ọwọ́ kan ní Foyinbo yìí ẹ̀rí bí owó níná ṣe wá ń lọ tí wọ́n ẹ̀ẹ́gún tó fẹ́ ṣeré òwò ojú owó ẹ mọ̀ pé eégún olówó ni. Ọmọ Àkóyí ń ṣe bí bàbá ẹ̀ ẹ̀rí bó ṣe ń náwó kò ní bàjẹ́. Foyinbo tún fẹ́ yí o ẹ̀rí ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè ẹ̀rí bó ṣe yí bóró. Iwájú ìjàfó ní Foyinbo ló ti tún yí aṣọ yìí. Ẹ̀rí bó ṣe ń lọ. Ẹ fún Foyinbo láyè ẹjẹ orí bí ṣeré. Gbogbo àwọn èèyàn ni wọ́n náwó ìdùnnú gbogbo ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ gbogbo àwọn ọmọ Foyinbo láti ìlú Ibà títí tó fi délùú Ìjẹ Òdòdó gbogbo wọn ni wọ́n náwó ayọ̀ ni wọ́n náwó ìdùnnú. Ajofoyinbo lẹ́rí tó ń yíṣọ gbégun ẹni bá jóore orí ayé àtọ́kù. Ẹ fún Foyinbo láàyè ẹ ti pọ̀ jù ẹ lọ jókòó. Àkóyí bá mi sọ fún gbogbo wọn kí wọ́n lọ jókòó kí wọ́n fún Foyinbo láàyè wọ́n jẹ́ orí ibi ṣeré ẹ̀. Ẹ fà sẹ́yìn ń bẹ̀ ẹnìkan ìṣọ́ ọmọ ọba kó sún mẹ́gún ẹ̀rí wọ́n fa làálẹ̀
nínú bírílà tí wọ́n fà yìí ní fóyìnbó ti ń ròlù ló ń yíṣọ ẹ̀rí bó ṣe ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ṣe pẹ̀lẹ́ jagunjagun ṣe pẹ̀lẹ́ ariwo ta ẹ̀rí Àkòyí kù náwó kù náwó owó ẹ̀yẹ ò ní sú ẹ ná. ẹ̀rí nígbà tí Ajófóyìnbó ló yíṣọ Àkòyí náwó fún ọmọ Àkòyí náà bẹ̀ sí fò sókè eégún bàbá ẹ̀ jóore orí yá ẹ̀rí pé nù láìlọ́ọ̀nù báàgì ńlá ni wọ́n ń pa owó ọ̀hún sí owó kékeré kọ́ ni Ajófóyìnbó mo mọ iye owó tó pa ó mo ti mọ iye ẹgbẹ̀rún tó pa kábíyèsí ọba Oníkọ̀tún àtẹ̀gbó àtẹ̀tọ́ ọba Gbàdàbíwá Aṣíwájú ẹ̀kú àfìdíbalẹ̀ ń bẹ̀ bàbá náà ń gbádùn bí Ajófóyìnbó bó ṣe ń yíṣọ inú bàbá dùn. ẹ̀rí ara míì ní Fóyìnbó ló tún fi yí aṣọ yìí kò ju àwọn eégún kan tó máa kọ́kọ́ kọ̀dí wọ́n kọ́kọ́ kọ̀dí bí ìgbà tágbò fẹ́ kàn láti rú bàmbí títí lọ déje òdòdó kó tó di pé wọ́n máa rí yí. ara míì ló tún fẹ́ fi yélé yìí tẹ́ bá ti rí ẹ̀rí pé ó ń yí mọ́ra wọn. ẹ̀rí bó ṣe ń lọ. authority ọmọ ajẹran mákàyín jà fún authority bàbá ń wo àrà tóun náà fẹ́ dá torí orí adé sì máa ṣeré Ajófóyìnbó ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀rí bó ṣe ti dá láǹtakùn tó bá finú ta àfẹ̀yìn ta ariwo wá ń ta gbogbo àwọn tó jókòó gbogbo wọn ni wọ́n ń gbéra ńlẹ̀ tó ń dìde pé ẹ wo àrà míì tí Ajófóyìnbó eégún olówó la pè é bẹ́ẹ̀ lówó ń bọ́. ká mú tẹ̀gàn kú ò ká tún fi tẹ̀gàn sí Ajófóyìnbó ń ṣeré ẹ̀gàn ní ẹ̀rí kábíyèsí ọba wọn Oníkọ̀tún àwọn ni wọ́n ń yẹ́ Ajófóyìnbó sí. ẹ̀rí bó ṣe ń lọ Jàfó ní kó jẹ́ kán mọ̀ pé eégún ńlá ló ń ṣeré mọ̀ pé tó bá kọ orí adé náà á rí fún gbáfúngbè. bàbá wo eégún ti di ohun tá a fi ń jagbà olówó ló ń ṣe eégún ẹ̀rí Àkòyí tẹ́ bá wo àwọn àǹkàrá lóríṣiríṣi lọ́rùn gbogbo àwọn èèyàn iṣẹ́ ọwọ́ Àkòyí nìyẹn mo mọ̀ pé Jàfó náà bó ṣe máa ń ṣe lọ́dọọdún tó bá fẹ́ ṣọdún Ògún ẹ̀ tá a ti máa ń gbé jáde nílé iṣẹ́ wa ń bí Lutasima Record International lóòrèkóòrè ẹ máa wà àǹkàrá lọ́rùn gbogbo àwọn èèyàn ni lẹ́nu àwọn ọba náà wọ́n á wá lóríṣiríṣi tó bá dijọ́ torí adé náà ẹ tún gbádùn ẹ̀ dọ́ba Fóyìnbó ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ aṣọ lóríṣiríṣi ló ń yí.
àrà míì ló tún fẹ́ fi yí aṣọ yìí ẹ kó wájú ẹ fún láàyè ẹjọ́ orí fi ṣeré. kí n tó kí bàbá mi jù báyìí ló jẹ ìjà tó wà lọ́wọ́ mi lọ. ó ní sọ́ọ́lẹ̀ ó ti sọ́ọ́lẹ̀. ẹ̀rí àrà tó tún fi yí yìí. ọbẹ̀ tó jọ bí owó ọ̀gá ló ṣe. ọ̀gá fẹ́ náwó. Jàfó tún ní kán gbé owó wá owó ni bàbá tó fẹ́ ẹ̀rí owó lábẹ́lẹ̀ ni bọ̀ǹdú lówó ní bẹ́ẹ̀lì ní Jàfó ló ń gbélé fóyìnbó lọ́wọ́ èyí tó tún yìí eléyìí tó wú mi lórí gbégun ẹni bá jó orí ẹ̀yà tó kù. lẹ́kọ̀ọ́ kúrò. fóyìnbó lẹ́rí tó sì yí sọ ẹ̀rí bó ṣe ń lọ. ẹ̀gbọ́n ní táwọn obìnrin ń kọ yìí wọ́n mọ̀ ọ́ tì obìnrin ò lè mọ̀ ọ́ mo jẹ́rìí eégún tí mo ní eégún ńlá tó tóbi táyì ló fún ni lágbára àwọn aláṣekù ó ti lọ rí ó ti ń bọ̀ rí. Dàmáàsì ló fẹ́ yí yìí ẹ rí i. Àkóyí eégún jóore orí ń yàtọ̀ kù. ẹ rí i pé àwọn èèyàn gbogbo wọn ni wọ́n ń pariwo world best. bàbá wo eré tí Fóyìnbó ṣe eré má ní gbàgbé ni láéláé wọn ò lè gbàgbé ẹ̀ torí egun tó bá yí iṣọ báyìí àkọ́ṣe ni. àrà kan ló tún fẹ́ dá bí Fóyìnbó bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ó fẹ́ dára kan ni. ẹ rí i pé Fóyìnbó ti di àrọ̀nì kí ló dà lè ní àrọ̀nì ló dà. àrọ̀nì alápá kan ẹlẹ́sẹ̀ kan. Àkóyí
Àjọfóyìnbó ti dàrọ̀ ní ẹlẹ́sẹ̀ kan. Àkóyí náwó tẹ̀gàn ní ẹ̀. A rí pé bí Àkóyí ṣe ń náwó bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ ẹ̀ náà ń náwó f'Àkóyí. Àjẹ́ Kàsímù ọmọ ìyá àjẹ́ ọmọ onígbẹ̀sàmàlé òun náà ń náwó fún Àkóyí. Àjọfóyìnbó ṣì ń dára lọ́wọ́, ó ṣì ń ṣeré lọ́wọ́. Lẹ́yìn ìgbà tó di àrọ̀ní alápapọ̀ ẹlẹ́sẹ̀ kan ó ti padà alágbádá padà ó tún ti fẹ́ máa dára. Aṣọ yíyí ṣì ń lọ lọ́wọ́, Àjọfóyìnbó ṣì ń ṣeré lọ́wọ́. Ẹ̀rí alágàdá òun ni Fóyìnbó dá ó bí alágàdá báyìí ó di alábala ni. Àkóyí náà bẹ̀rẹ̀ sí nínú ẹgbàá ńgbà tí eégún ẹ̀ jóore orí ẹ̀rí pé olówó tún nínú ẹgbàá kò ní bàjẹ́ láṣẹ ọba mi Èdùmàrè ohun tá a jogún báwo ni gbọ́dọ̀ bàjẹ́. wọ́n bá ń pàtàn eégún nílùú Ibà wọn ò lè gbàgbé Àjọfóyìnbó ìjẹ́dòdò tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ yìí torí eégún ńlá ni. Tá bá wo àwọn eégún tó ti ṣeré sẹ́yìn gbogbo wọn náà ni wọ́n ṣeré gbọ́n eré ju eré lọ. Kábíyèsí Oníkọ̀tún àtẹ̀gbú àtẹ̀tọ́ babalẹ́rí tó ń náwó fún Àjọfóyìnbó ńgbà tó dá lábala yìí. Àkóyí náà wá mẹ́gbàá dání bàbá nẹgba kábíyèsí ẹkú náwó owó ẹ̀yẹ ò ní sú yín ná ìlú Ìkọ̀tún ò ní bàjẹ́. Àkóyí lẹ́rí tó ti bẹ̀rẹ̀ sí ní ṣí owó yìí ó tún ti ń ṣí ẹ̀rí bó ṣe ń bò Bàǹdélé nìyẹn Bàǹdélé. Gbogbo ọmọ ìjẹ òdòdó ẹ máa kú ewu o, ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Baálẹ̀ ìjẹ òdòdó ó máa kú ewu o, ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Ọ̀sìn ìmọ̀ràn ọ̀jẹ̀ ó máa kú ewu o, ẹ̀rí Àkóyí lẹ́rí tí wọ́n ti ń kọrin fún tòun náà ti ń jó bàtà yìí kú oríire kú àlọ́bọ̀ kú ewu. Aláàgbà jẹ́ òdòdó ẹ kú ewu o, ewu iná kì í pàwòdì, àwòdì. Baálẹ̀ Jágẹmọ ẹ kú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ìyàwó ìlú Jágẹmọ ẹ kú ewu o, ẹ̀rí olówó tó ń ná owó fólówó Olúwa ṣe gbogbo wa náà lówó. Jàfó lẹ́rí tó ń náwó fún Àkóyí lọ́wọ́ ó ń bò bẹ́ẹ̀ ló ń yọ̀ látàárọ̀
tí wọ́n ti ń náwó fún Àkóyí mo ṣẹ̀ṣẹ̀ rí i tó tẹ́wọ́ gbowó àyẹ̀mọ̀ pé tó bá rí olówó ẹgbẹ́ ẹ ní. Àkóyí wọ́n ní kí n kí Jàfó dáadáa pé ẹ kú àfipamọ́ o ẹ ṣe ẹ kú ìnáwó ajẹ́wò ìbẹ́lẹ́rí tó ti di idán yìí à ń wo kìnìún àtúnwẹ̀kùn. a fi àsìkò yìí a fi kí bàbá wa ayé mojúbà ọmọ orí adé ẹ kú palẹ̀mọ́ o bàbá Jàfó nìyẹn ọjọ́ aró láyọ̀ àjọ máa péjú ṣe ní láṣẹ ọba mi Èdùmàrè orí adé àlọre àbọ̀re b'Ajofoyinbo ṣe tiẹ̀ tó ṣe tó yẹ bí ọpẹ́ owó ṣe tiẹ̀ tó ṣe tó yẹ ayẹ orí adé náà àlọre àbọ̀re. Akí ọ̀nàrẹ́bù Tóyìn Sùàráwù ẹ̀ṣẹ̀ ẹ̀kú àdúró tí ẹ̀kú àgbọ́dìde ẹ̀kú ìnáwó ọjọ́ owó ẹ̀yẹ ò ní sún yín náà o. Egbin òun lẹ́rí tí Ajofoyinbo tó dà yìí idán ń lọ lóríṣiríṣi. Àrà l'Ajofoyinbo sì ń dá lọ́wọ́lọ́wọ́ Egbin lẹ́rí tóun náà ń jó lọ́wọ́ idán míì tó ń bọ̀. Egbin lẹ́rí tó ń jó ijó ọmọ ayé lára ẹ̀rí Egbin lẹ́rí tó ń jó yìí. Ọdún èní dùn nílùú Ìbà ká má parọ́ a máa fi ọdún yin ọdún ni wọ́n ti ń ṣọdún eégún nílùú Ìbà tọdún èyí tún yàtọ̀ ó yàtọ̀ bẹ́ẹ̀ ni ó yàtọ̀. ẹ wo bẹ́rù ó ṣe pọ̀ jàǹtìrẹrẹ ẹ rí i pé èrò ti ń kún lẹ́sà tèmi tún yàtọ̀. àwọn olóyè ọ̀jẹ̀ láti ọgbà láti tìrẹ́ àti káàkiri ìlú àwọn ẹlẹ́rìí tí wọ́n ń jó níwájú Àkóyí yìí. bí iná ṣe ń lọ tí iná ń jáde bẹ́ẹ̀ láyé rárá ló ń kọrin lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ẹ̀ ń dùn
ní gbọ́ngbọ́n kọ́ sí i. Àgbòlẹ́rí tó sì tú yẹ́ríyẹ́rí tí gbogbo ẹ̀ ń dùn tí gbogbo ń kán sí i. Ẹ wèrò. Ìdán mi ìlérí tí fóyìnbó tún ti dà yìí. Ẹ̀sìn ló gùn dé. Àgùnfọ̀lẹ́rí tí Ajofoyinbo tún dà yìí. Oníṣàngó lẹ tún wò tí Ajofoyinbo idán mélòó la fẹ́ kà mélòó la fẹ́ wí onírúurú rọ̀bẹ là ń rí níjọ́ kú erin ọ̀pọ̀lọpọ̀ èdè níjọ́ ẹran sàrà idán kan ń jáde lóríṣiríṣi ni.